ẹ̀yin tèmi ó ti ṣẹlẹ̀ o Iyabo Ojo ó ti bínú tán báyìí tẹ́ ẹ bá gbàgbé níbi ọjọ́ bíi mélòó kan à ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí Iyabo Ojo èyí tó kó jọ sí inú fíìmù ẹ̀ tó ṣẹ̀ ṣe The Return of Arinzo èyí tí wọ́n ń bà lórúkọ jẹ́ ní gbogbo orí ayélujára kódà àwọn kan tiẹ̀ tó ń fi orúkọ rẹ̀ gbàjọ tí wọ́n sì gbàjọ yìí lọ́wọ́ àwọn èèyàn tí wọn ò sì dá owó padà fún wọn ẹ̀yin tèmi bẹ́ẹ̀ náà la rí àwọn kan tí wọ́n fi aṣọ Arinzo rẹ̀ tí wọ́n fi ń bọ́ àwọn èèyàn ní orí ayélujára ṣùgbọ́n ní báyìí Iyabo Ojo wá ti bínú tán ó ní kí gbogbo àwọn tí òun fún ní invite àti Motún ni o àti Alábìkẹ́ ni o àti Mega ni o wọ́n pọ̀ báńbáń tí wọ́n kóra wọn jọ òun ò gbọ́dọ̀ rí pẹ́tẹ́ ẹsẹ̀ wọn níbi film premiere èyí tí òun invite wọn sí bẹ́ẹ̀ sì ni òun ò gbọ́dọ̀ rí aṣọ òun ní ọrùn wọn mọ́ ó ní kún ó lọ bọ́ gbogbo aṣọ náà báyìí bóun ṣe ń sọ̀rọ̀ ó ní kún ó lọ fi jóná ẹ̀yin tèmi àbẹ́ẹ̀rí wípé ó gbẹnu tán ọ̀rọ̀ tá a sọ níjò ní tí àwọn kan ti tọ́ sókè tí wọ́n sọ wípé bó o láṣẹ sọ wípé kí Iyabo Ojo kó mọ̀ bá àwọn kan ṣe wọ́n ní kì í ṣọmọdé àlè làlè lọ́wọ́ ẹ wá wo ibi tó já sí báyìí ń tá àfẹ́ kó ṣẹlẹ̀ ní ọjọ́ òní òun ló wá padà ṣẹlẹ̀ yìí àwọn ọmọ Fracas tí Iyabo Ojo èyí tó ń kó bọ̀ra ẹ wá wo ibi tí wọ́n mú tì í dé báyìí ẹ wá wo ń tàdá sí lọ́rùn eléyìí náà la sọ ò tí àwọn kan sọ wípé bó o la ṣe sọ ẹ̀yin èèyàn ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Queen Mother a sọ̀rọ̀ yìí at length lánàá thank God pé Abẹ́ní wà ń bẹ ìyá mi ọba obìnrin ìyá mi náà ó wà ń bì ṣẹ́rí àwọn ọmọ yìí wọn kò kí ń gbọ́rọ̀ ni káńpé mo tún gbọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ yóò ní di báyìí ṣe understand. No, ọba obìnrin Queen Mother máa help anybody tó bá feel like ẹni tọ́lọ̀ bá ti dá bẹ́ẹ̀ Ọlọ́run ti dá bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín ṣẹ́rá àwọn ọmọ òṣì yẹn àwọn ọmọ òṣì ọmọ òfò yẹn ló máa rìn lọ ọba obìnrin ẹ calm down mo mọ̀ pé nú bí yín. No, Queen Mother ẹ chi nǹkan tí Abẹ́ní bí bẹ́ẹ̀ yẹn kọ́ nìyẹn wọ́n ní wípé pẹ̀lú àwọn ọmọ yẹn no kò rí bẹ́ẹ̀ ẹ má bínú that's not what she meant no that's not. Abẹ́ní ẹ calm down ìyá mi Abẹ́ní calm down ẹ calm down ẹ jọ. Àwọn ọmọ òṣì yẹn ni everybody confused náà ní ṣe understand that's just it. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ lọ dá owó ọ̀fọ̀ ara yín ni mo sọ fún yín lánàá wípé ẹ béèrè lọ́wọ́ Queen Mother DM Queen Mother wà open ìṣètì ìtẹ̀lé lọ DM Queen Mother ṣe ní gúrùpù ṣe ní èlé ṣe ní tọ̀hún. Báwo ni wọ́n lọ wọ tíṣẹ̀tì Arinzo lọ ṣe live video lánàá ó sọ pé àwọn kan tó bá fẹ́ bẹ̀ sanwó kọ́ wá bẹ̀ sanwó I don't understand ló fẹ́ fọlọ́pàá máa wọ́n fẹ́ ṣe lọ sí. Hello ṣíṣe ayaya. Listen to me. People can hear you on the live this thing. I don't know which live am I. We'll join live con. Trending gist. Okay. Please don't advertise for my movie again. In fact, all the 15 invites I gave you for people don't come. I don't want to see anyone of you. Yes. And even you, I don't want to see you people. Any single one of you. Timofoni invites. And you, I don't want to see them. I'm going to put your name specifically at the security post. Any one of you, they will bounce. I don't want to see you. You should take my t-shirt,
Don't wear them anymore. Go and burn them, throw them away. Enough is enough. Trying to buy me if you beat this bad. Fàtẹ́wọ́ sí. Ẹ má worry. Ẹ ṣé gan. Mo dúpẹ́. Thank you. Ṣé ti bá mi? Ṣé bá mi? Mo tún ṣe gbọ́ mi. Hello? Eh? Thank you. Bye. God bless you, Queen Mother. Ẹ má worry, I sold that Arinzo. Ẹ má worry. Now to everyone, please, everyone, calm down. The Queen Mother have done the necessary, please. She has done what she's supposed to do with that Omole. And we appreciate what she did as a role model, as the person tí gbogbo yín wò as leader. Please, calm down. Ẹ̀yin tí mo tún gbowó lọ́wọ́ trendy jọ fún mi 1 minute. Ẹ̀yin tí mo tún gbowó lọ́wọ́ ẹ lọ sínú group yín. Kò kàn àwa mọ́ níbí Arinzo la fẹ́ máa polówó. We are not doing anything about this anymore. Ẹ lọ gbowó yín because Queen Mother gbowó lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá daft ni mo sọ fún yín lánàá. Ẹ ní máa dáwó without anybody consent. Ẹ ní máa dáwó without verifying. Ẹ ní máa ṣe àjọ òṣì. We are not interested. Ẹ má kó ẹni ẹlẹ́ni sí yọ̀wọ̀ orí burúkú. Torí wípé social media gbogbo yín mọ̀ wípé is not real. Béèrè lọ́wọ́ anybody lọ sí DM Queen Mother. Verify you all went into it because idiot kan ó kàn polówó and you fall for it. She's not involved. You can see now she has taken the necessary step. Tí gbogbo yín sọ wípé kó take. Please leave her alone. She has a lot on her table. We are promoting only Arinzo. Any platform tó bá fẹ́ máa sọ pẹ̀ mọ́ ẹ má fi Queen Mother sí mọ́. She has disclaimed everything now. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Let the woman have peace of mind. Our event is coming on the 29th. She's premiering a movie. She's doing a lot of things. Okota sọ títí dòru lánàá rè. Please, I'm begging everyone. She have done the needful. She have disclaimed this girl. And she have warned her to desist from using her movie to threaten people. John Tori Olong. God bless you all. God bless you all. Trending, thank you for this thing. I know there are so many people. So first, sorrow. Good afternoon, everyone. I actually wrote what I wanted to say. I wrote it down. And it wasn't even for Iyabo. I'm glad she left here before I'm going to say this. Sherry, this whole thing, again. This whole thing is still going to happen again. Because Queen Mother to try. Kini ya ti fẹ́ máa fa insult fún Queen Mother. Ó ti fẹ́ máa fa insult. So and I see her, she's really angry. She said, if you love me as a fan, promote my movie. Do not fight my fights. Do not help me to shade anybody. Do not inherit my enemies. Do not throw tantrums on your page in my name. All I want you to do for me is promote the return of Arinzo. And one thing I'm going to say today, and I want a lot of people to understand is, most people who call themselves fans are opportunists. If your name carries so much weight, if your name carries a lot of views, people would attach themselves to your name just for views. Not because they love you genuinely. When there is another person on the train, you are presently the person who won't pay. I beg you guys in the name of God, at this point, Ejo, roles you are as fans of these people. If you love a celebrity, you have a role, and your role is not to control that celebrity. Your role Sister Elena, yes, now I'm immature in thinking. I don't just talk anyhow. Ketori mi pe mo sọ̀rọ̀ síyàn anyhow. Ẹni yẹn ti kọjá level tí mo ti of respect. Mo ti disrespect ẹni náà nìyẹn. Iyabo is not involved. I told them yesterday. This is what I say. Ó ti ń fa insult fẹ́ni. She has a lot to do. Celebrate their wins without acting entitled to their personal life. That's your job. That's your role. Any other thing aside all of this, you're overstepping your boundaries. If you do anything in anybody's name, apart from people, they are going to call that person's name because you're representing that brand.
tó bá ti represent brand kan táwọn èèyàn bá ti mọ orúkọ ẹ mọ brand yẹn, for the love of God, if you cannot protect that name, do not taint it. Every time we come on this social media every day, you guys give us a headache. Ẹ máa ń jẹ́ kó bí wa nínú àwa tó bá jẹ́ pa love woman yìí genuinely. Lẹ́yìn tẹ́ bá ń ṣe báyìí, tẹ́ bá ń ṣe báyìí. Because at the end of the day, it's a name people are going to call. They won't remember you exist anymore. A lot of people don't know Motu. I'm sorry to say, I do not know her. But I've been hearing Iyabo Ojo. I beg you guys. Because that's the name people know. Hey, Joe, let's know our boundaries. Pinky. Yes, I think she was angry. Let's leave that side. Whatever we do, everybody, she man sorry. The woman is tense already. Please, promote the return of Arinzo. Share content for the return of Arinzo. Please, promote our movie as much as you can. Every other thing is too much. At this point, it's just too much. And it's all noise. Eshe, thank you so much for listening. Thank you, Amoti Oshe Gary. God bless you. Thank you so much, ma. Niger Star, ó yá ẹ bá wa chip in ẹ jọ̀ọ́. NCB. Báwo ni ìyá mi ṣe wà? Ẹ káàárọ̀. MCB ẹ má bínú. Ẹ ṣé Mama Sita, thank you so much. Àgbà gbogbo yín àjàlẹ̀ o, ẹ má yẹ kí n sọ Yorùbá and Siramota. Thank you so much because mo rí pé at least nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí ó yield results. Iyabo has come out to disassociate herself with this particular lady. And I will use this medium to please plead to Iyabo. I know it's painful when, I could see that she was almost losing her temper the other time. Yeah, it was because of, the way she was addressed. Ó dẹ̀ wá bọ́ṣọ tó wọ́n bá yín display mi wọ́n ṣe kọ́ tẹ̀ fẹ́ wọ́n deserve lìyọ́nù at least platform mi lọ fi display mi aṣọ tẹ ní kókó tòrò ṣé mi ò deserve lìyọ́nù ni ẹ bá follow page mi o. You surely deserve it. God bless you. Ẹ jọ bá wa ṣízù ẹ sáré bá wa ṣízù. So, like I said, nítorí àwa náà bá jẹ́ àgbàlagbà ká fọmọ́ bá ṣe máa sọ̀rọ̀. Àbúrò mi ò gbọ́ yẹn sétí. Adéjọkẹ́ ni sẹ́ẹ̀ kò ní wá ẹtì. Ká mọ bá ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀ when we are outside. We should just be mindful. You understand? Even when I've been in sometimes gan, tó bá ti tó age gan, ó máa ní bá ṣe máa ń bá wọn sọ̀rọ̀. Yeah, that's it. Yeah. It's not about age. It's just respect for ourselves. And then secondly, for Iyabo herself, I know you don't like to be told what to do, and nobody, as an adult, will send only right letters of when you're going to film, but I think people are just being worried that you are getting involved too much with certain set of people, and that's why people are saying it most of the time. Because my artists go to one industry for a long time. YouTube last song, not talk of placing all these people in a position where they were able to just on a platter of gold. Cinema products. You understand? So please, but only that is so tough. Just boundaries is what you need. I know you're friendly, I know you're lovely.